أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد السلام عليكم ورحمة الله تعالى وبركاته أكي ولون أترى عليكم كي ولون عليكم يرفع النبي محمد صلى الله عليه وسلم awaki gbogbo àwọn ọmọ ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin káàkiri gbogbo ibi tí a ti ń wà lórí gbẹ̀rẹ̀ àgbáláyé eléyìí ni àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ nípa àlàyé iṣẹ́ hajj ṣíṣe fún àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn lọ́kùnrin lóbìnrin tí wọ́n ń ṣe ìgbáradì láti lọ sí Mẹ́kà Mẹdínà láti lọ bá ṣe ìjọsìn tí ó jẹ́ orígun kan nínú àwọn orígun ẹ̀sìn Islam tí a ṣe kíni tí a ní tí iléeṣẹ́ wa Alobas Travel and Tours tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ọwọ́ olùdásílẹ̀ aṣíwájú rẹ̀ ọ̀gá wa ẹni rẹ̀ Sheikh Al-Ustaz Al-Hajj Abdulbasit Hamzat Alunigbeja kọ́lọ̀mbà àlékiọlá kó má ṣàlàyé máa bá wa pẹ̀lú wọn tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ wípé kó máa jẹ́ àlàyé fún àwọn ọmọ ìyá wa tá ń ṣe ìgbáradì náà láti lọ bá ṣe ìjọsìn ní Mẹ́kà Mẹdínà yálà ilé tá ń bá iléeṣẹ́ wa Alobas Travel and Tours tá ń bá lọ ni àbí tí à ń bá àwọn iléeṣẹ́ mìíràn tá ń bá lọ àbí gbogbo ibi tá ti ń lọ káàkiri gbogbo orígun mẹ́rin àgbáláyé ètò yìí náà ni ètò tí wọ́n gbé kalẹ̀ táàrọ̀ a máa ṣàlàyé fúnra wa díẹ̀díẹ̀ nípa kí ni tó dìrọ̀ mọ́ àwọn iṣẹ́ hajj tí a fẹ́ lọ ṣe èwo la fẹ́ bára sọ̀rọ̀ ilé lórí lónìí òun náà ni nípa pé kí ni tọ́lọ́run bá àlékiọlá tó sọ nípa hajj ṣe kí ni tánàbí Muhammad sallallahu alaihi wasallam kí ni tó náà sọ nípa rẹ̀ torí pé ànábì Muhammad òun náà ni ẹni tí Ọlọ́run bá àlékiọlá tó fi ẹ̀sìn rán tó fi kálé kákó káàkiri gbogbo orígun mẹ́rin àgbáláyé kò sí ìkankan tá a máa ṣe nínú Islam tí ò ní tọ́lọ́run sọ nípa ẹ̀ tí ànábì wa náà tó sọ nípa ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé àwọn èèyàn mọ̀ bí wá léèrè kí ẹ fẹ́ lọ ṣe hajj kí lẹ fẹ́ lọ ṣe ń bẹ̀ wọn ò mọ̀ pé ìjọsìn ni ò tọ́lọ́run bá àlékiọlá tó pa ara ṣe wọ́n mọ̀ kí adúrú owó ìtẹ́ bá lọ kó ṣe nǹkan báyìí tí ò ní ṣe kíní kan ká lọ mọ̀ yí pé ní n tá a fẹ́ lọ ṣe yìí owó wa bó ṣe lè wò kó pọ̀ tó àti wàhálà tá a fẹ́ lọ fi ara wa tá a fẹ́ lọ fi gbolẹ̀ rẹ̀ fún Ọlọ́run ní Mẹ́kà ní Mẹdínà ni ká lọ mọ̀ yí pé ní n tó ní ẹ̀san tó gbáǹkọ́ gbì níwájú Ọlọ́run ni torí pé ní hajj ṣíṣe ó jẹ́ eléyìí tó ó jẹ́ orígun ìkẹyìn nínú orígun Islam tá a ṣe kíni ta ni ó sì jẹ́ rúkùnù náà àdé orígun wọn tó tóbi walahu thawabun jazil bẹ́ẹ̀ sì ní tó yẹ pé ẹn tọ́lọ́run bá àlékiọlá tó bá fún ní ìkápá tó fún lórí ọ̀fẹ́ àǹfààní pé kó rí hajj ṣe kó tó kù láyé ẹ̀san gbáǹkọ́ gbì ẹ̀san ńlá ó ń bẹ fún ẹni bẹ́ẹ̀ ní ayé ń bí àti níwájú Ọlọ́run lọ́jọ́ gbéǹde àlìkìyámà kí ni Ọlọ́run bá àlékiọlá kí ló wá sọ nípa hajj ṣe nínú ọgbà al-Qur'an ba'da al-isti'azati wal basmala Ọlọ́run bá àlékiọlá ń bá sọ̀rọ̀ nínú Suratul Imran bismillahir rahmanir rahim ó ní pé walillahi ala an-nas hajjul bayti man istata'a ilayhi sabila wa man kafara fa inna Allaha ghaniyyun 'anil 'alamin Ọlọ́run bá àlékiọlá ó jẹ́ ká mọ̀ pé òun ti ṣe hajj lílọ lọ́ranyàn òun ti ṣe lọ́ranyàn lé àwa ọmọ mùsùlùmí lórí lọ́kùnrin ni lóbìnrin lọ́mọdé lágbàlagbà ni àwa ọmọ mùsùlùmí wo eléyìí tó ní kápá tó ní owó tó lè fi lọ tó jẹ́ pé gbogbo ń tá a fi rí ibẹ̀ dé sí gbogbo rẹ̀ ni a ní owó tá a lè fi ṣàkàsọ gbogbo ẹ̀ tá a fi ṣe pèsè rẹ̀ bóyá flight tá fẹ́ gùn lọ ní tá a rò ra ticket ilé tá fẹ́ lọ gbé lọ ní hòtẹ́ẹ̀ tá a rí bí dé sí tá a lè fi sọ pé ìjọsìn tá a fẹ́ lọ ṣe a fẹ́ rí ṣe ní rọrùn gbogbo ń tá a máa jẹ lọ́nà tá a fi rí ìjọsìn ṣe tó yẹ pé gbogbo owó tá a fi ṣe gbogbo nǹkan yìí a ní kápá rẹ̀ àwọn ará ilé wa tó yẹ pàtó fi sílẹ̀ náà a ní ń tá a fi sẹ́tù wọn tó yẹ pé ní kò ní sí wàhálà tẹ́lẹ̀ òní pa wọn tí ara òní ni wọn Ọlọ́run bá àlékiọlá jẹ́ ká mọ̀ pé àwa tí a bá fún tọ́lọ́run bá fún ní irú kápá báyìí ájì ó ti di ọ̀ranyàn lé wa lórí tá a rẹ̀ tún ní àlàáfíà tó péye péré bẹ́ẹ̀ sì ni Ọlọ́run wá jẹ́ ká mọ̀ pé ẹni tí ó bá wá gbẹ́rù gbọ́rí tọ́lọ́run fún ní kápá tó wá sọ pé òun ò ṣe Ọlọ́run jẹ́ ká mọ̀ pé irú àwọn ẹni báyìí wọ́n ti ṣe kèfèrí sí Ọlọ́run bá àlékiọlá tún bá wa sọ̀rọ̀ nínú súrọ̀ míì nígbà tí ó pa ànábì wa Ibrahim àti Ismail ànábì wa Ismail ọmọ ànábì wa Ibrahim tó pa àwọn méjèèjì láṣẹ pé kí wọ́n kàn lọ nàró Káàbà gbàtán wá nàró rẹ̀ tán kí ni tó sọ tán wá ké pe Ọlọ́run pé Ọlọ́run in tó bẹ̀ wá níṣẹ́ rẹ̀ tó ní ká ṣe àti ṣe o tẹ́wọ́ gbà lọ́wọ́ wa tọ́lọ́run bá àlékiọlá wá sọ pé mo ti tẹ́wọ́ gba iṣẹ́ yín kí ó lè jẹ́ pé iṣẹ́ tẹ́ ẹ ṣe tí mo sọ pé mo tẹ́wọ́ báyìí ó lè jẹ́ tí gbogbo ayé tí wọ́n ní mọ̀ pa gbogbo ọmọ mùsùlùmí tí ó sì láyé ńgbà náà lọ́nà tó tún mọ́ bẹ láyé kó lè bá jẹ́ pé ilé náà gbogbo oníkálukú ni ó ṣe kíni ni ó mọ̀ pé ilé náà ń bẹ níbi tí ó wà Ọlọ́run bá pa láṣẹ pé kó pe ìrun ibi tí wọ́n pè òun náà nínú Suratul Hajj Ọlọ́run bá àlékiọlá ti ń sọ fún wa pé wa'adhdhin bin-nas fil hajj ya'tuka rijalan wa 'ala kulli damirin ya'tina min kulli fajjin 'amiq yashhadu manafi'a lahum wa yadhkuru isma Allahi fi ayyamin ma'lumatin 'ala ma razaqahum
min bahimatil an'am fakulu minha wa at'imul ba'isal faqir. Ibi ni Ọlọ́run bá lékeọlá ló ti wá pa Ànábì wa Ibrahim láṣẹ ipé kó pè nígbà tó kọ́ ilé náà tó wá ké pé Ọlọ́run kó gba iṣẹ́ yìí lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ tòun. Ọlọ́run wá pa láṣẹ pé kó pè òun. A lè jẹ́ pé gbogbo oníkálukú ọmọ mùsùlùmí tó bá padà ń dáyé nígbà tí Ànábì Ibrahim tó kọ́ ilé náà tán, gbogbo ọmọ mùsùlùmí tó bá padà ń dáyé nígbà náà wọ́n á lè mọ̀ pé ibì kan wà táwọn ń pè ní Kaaba ní Mẹ́kà. Oníkálukú wa a lè máa ṣe ojú kòkòrò, a lè máa ṣe ìjẹ̀ránpá a fẹ́ lọ ṣe kíni, a fẹ́ lọ físìtì ilé náà, a fẹ́ lọ ṣe ìjọsìn bẹ́ẹ̀. Ká lọ mọ̀ pé gbogbo ẹni tí ó bá sọ pé òun jẹ̀rán pé òun fẹ́ lọ Mẹ́kà lónìí, àbí gbogbo ẹni tọ́lọ́run bá kádàrá pé ó ti lọ ni, àbẹ́ ẹni tí ó tún fẹ́ lọ, àwa tá a fẹ́ bá iléeṣẹ́ wa Alobas Travel and Tours lọ ní ọdún 2025 yìí, àbí gbogbo àwọn ọmọ mùsùlùmí tá à ń lọ láti gbogbo ibi tá a ti ń lọ, ká lọ mọ̀ pé ní Ànábì Ibrahim ló ní kálukú wa ń jẹ́ lónìí. Bẹ́ẹ̀ sì ni ìpèpè Ọlọ́run tó ta ẹni tó paláṣẹ Ọlọ́run bá lékeọlá òun náà ló paláṣẹ pé kó pè òun. Ká lọ mọ̀ pé ìpèpè Ọlọ́run ni gbogbo wa jẹ́ o. A fẹ́ lọ ṣe ìjọsìn ni, à ń tẹ̀lé ti Ọlọ́run bá lékeọlá ni. Kò sì sí ẹ̀dá kan tí ó tẹ̀lé tọ́lọ́run bá lékeọlá àyàfi kó jẹ́ pé ẹ̀san ńlá ó ń dúró de irú ẹni bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ní ayé ni àbí lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà. Bẹ́ẹ̀ ni kí ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam kí ló náà sọ nínú ọgbà ọ̀rọ̀ rẹ̀ nípa hajj ṣíṣe. Ànábì Muhammad ó sọ nígbà tó ń ṣàlàyé àwọn orígun Islam, ó ní buniyal Islam ala khams shahadati an la ilaha illallah wa anna Muhammadar rasulullah, iqamis salati wa ita'i zakati wa sawmi ramadan wa hajjil bayt man istata'a ilayhi sabil. Ànábì náà wá ṣàlàyé fún wa yípa pé ẹ̀rí lọ sí hajj nínú àwọn arkanul Islam eléyìí tó kẹ́yìn ni fún gbogbo ẹni tọ́lọ́run bá sọ pé kó ní ìkápá àtowó tí ó fi lọ àti ti agbára àti àlàáfíà ara. Ó jẹ́ ká mọ̀ yìí pé ní irú ààwẹ̀ ní báyìí o, hajj ó ti di ọ̀ranyàn lé wa lórí. Àwọn eléyìí ni àwọn ẹ̀rí tó jẹ́ yí pé ó ń tọ́ka yí pé ní hajj ṣe Ọlọ́run ló pa wá láṣẹ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹ̀san ń bẹ fún ẹni tó bá ṣe hajj tó ní kápá tó sì ṣe, ẹ̀san ń bẹ fún ẹni bẹ́ẹ̀ níwájú Ọlọ́run. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn ọmọ ìyá lọ́kùnrin lóbìnrin tá ń lọ ṣiṣẹ́ hajj ní ọdún ìyá 2025 yìí, ká lọ mọ̀ pé ìjọsìn ni. À ń bẹ̀ Ọlọ́run fún wa ìjọsìn yìí tá a bá débi tá a fẹ́ lọ ṣe k'Ọlọ́run bá lékeọlá kó má ṣàlàyé tẹ́wọ́gbà lọ́wọ́ wa ní ìjọsìn, kó tẹ́wọ́gbà lọ́wọ́ wa níṣẹ́ olóore. Ọba tó tẹ́wọ́gbà iṣẹ́ Ànábì wa Ibrahim àti Ismail lọ́jọ́ kìíní àná nígbà tán kọ̀tán, k'Ọlọ́run bá lékeọlá kó tẹ́wọ́gbà iṣẹ́ tiwa náà, kó má dàlú àláyà o. Ó wa ta náà ni àlàáfíà ara wa náà tá a tún lọ náà tá fi gbolẹ̀ fọ́lọ́run gbogbo ẹ̀ k'Ọlọ́run bá lékeọlá kó tẹ́wọ́gbà lọ́wọ́ wa níṣẹ́ olóore. A bẹ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí fún iléeṣẹ́ wa Alobas Travel and Tours látòrí ọ̀gá wa ni àti fún gbogbo àwa staff member. Gbogbo àìtàyé bá ń jáyé tí ìgbà bá ń jẹ́gbà iléeṣẹ́ yìí Ọlọ́run ìràwọ̀ rẹ̀ Ọlọ́run má jẹ́ owó òkun ká máa ga sí ni warfa'nahu makanan aliyya. Eléyìí níbi tá ti dúró lónìí tá tún máa continue ní ọjọ́ mìíràn. Wa sallallahu wa sallim wa barik ala Muhammad wa ala alihi wa ashabihi wa sallama taslima kaseera. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim.